wàá pẹ́ bí olùpẹ́pẹ́ ti pẹ́. ìyẹn wá fẹ́ jẹ́ mọ́ rẹ̀ lùfà sásìtì ṣe bàbá tó bí ọlọ́mọ olúwo níyìn o. ìwọ olódò ọba ọmọ àtẹnigbọ̀lá ọmọ àtẹnigbọ̀ rẹ nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. mo lẹ́yìn ló máa dẹ̀gbẹ́ mọ́ kọ́ máa fowó sára nílé ẹ̀gẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. ilé ọmọ iná ò tán wò ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ tó gàgàgà ọmọ tó gùngùngùn ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ìwọ onílẹ̀kùn wọn ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ní bàbá yín fi ń délé. ọmọ àtẹnigbọ̀ lánìí ó tó dídé rẹ̀ pé tẹnu rẹ̀ ká roboto òkàrẹ̀ láyà ṣe ìsàmọ́dún. sáà máa gbọ́ bí mo ti ń poríro àwọn bàbá tó bí ọlọ́mọ. mo lẹ́yìn lọ máa káwọ́ sówó ọmọ àkóbí ìsọ̀rọ̀. Àbẹ̀kẹ́ ìwọ lọmọ olóòlà tí sákẹ́kẹ́ ìwọ lọmọ olóòlà tí wàá kó abẹ́mọ́. Ìbìbí sẹ́nu abẹ́jẹ̀jẹ̀ jẹ́ ọmọ olóòlà tí ń búfẹ̀ tì mọ́. èròjè ní àgbẹ̀ bẹ́ẹ̀ dọ́dọ̀ ọba kẹ́ẹ̀dúró. ojú oró jẹ́ tẹ̀yẹ létò mi lẹ́nu irú ọ̀kẹ́rẹ́ ó jẹ́ kómi ọba ó tòrò. Ọláyídé Sùlíyá máa gbóhùn lẹ́nu mi bómi ọba bá tòrò. kí ni bá rí mú bọ̀ ọ̀sùn má rí mú bọ̀. ìjàgbó sa méjèèjì wo kì í jiyàn kì í jẹ́ kọ́ balẹ̀balẹ̀ ogun ní tọ́ lọ́wọ́ ọba. jágbánigbáni rí ọmọ rẹ̀ lọ́sọ̀ọ́ rẹ̀ lọ ọ̀gbẹ́ ọmọ olúgbọ̀n ọ̀gbẹ́ni bàbá tó bí ọlọ́mọ. ìwọ onílẹ̀kùn wọn ní kọ́kọ́rọ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni bàbá yín fi ń délé o. ọmọ olóòlà ti sá kẹ́kẹ́ ọmọ olóòlà ti wàá kó abẹ́mọ́. mo ní ìgìní àgbẹ̀ níyan ọmọ olóòlà ti ń búfẹ̀ tì mọ́. ẹni bá mọ̀ gìní onígbòwò là lọ́wọ́ rẹ̀ èèyàn tó bá máa gbé onígbòwò là lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ. gbẹ̀gẹ̀dẹ̀ là ń bá bẹ̀ lọ́wọ́ wọn. ìwọ tí ó bá sọ Níkọlà a sì máa tẹran ní ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. mo lẹ́yìn lọ́mọ dábòdàbò ọmọ dákódákó ilé ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ìyá bí ń lọ lùtí níran bàbá tó bí ọlọ́mọ. ọmọ àdúró tógun lọ́jọ́ ogun lé. Àbẹ̀kẹ́ sọ wá dílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. ó wá dílé àbídè bí Adélakùn tí ṣe ya tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sáyé. Ìkàrẹ́ Èkìtì níṣẹ́lẹ̀ wọn. ẹ̀yin lọmọ lókè méjì takọtabo lórí ara wọn ò kárẹ̀ láyé. ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ náà ni mo mi perí yẹn. bèbí lùbàdàn wọn ti gbé bí Àbẹ̀kẹ́ lọ́mọ. ọmọ àrílẹ̀yàn ká nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ìlójẹ́ ìtumọ̀rọ̀ dẹ̀dẹ̀ mọ̀ tó bí ọlọ́mọ Àbẹ̀kẹ́. mo lẹ́yìn lọ́mọ ọmọ afàkàrà sábẹ́ ìwùjẹ kì í ṣe pé fi sàwọn rárá bẹ́ẹ̀ kì í ṣe pé fi sàròkúrò. bákàrà bá dì méjì nínú àgbàdo bó bá dé kàrò kí ìjàdọ̀yọ̀ ọ̀kan ṣoṣo nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. mo ń gbọ́ bí mo ti ń pèrè àbídè mi ìyá tó sọ lọ́gọ̀ rẹ̀ wá sáyé. àìtètè jí ní òjé ń bọ̀ bá rèdí ọtí. mo wá tètè jí mo bá bọ̀ bá rèdí ogun. ẹ̀yin ló mo wá ẹ̀yin ló mẹ́kùn. ọmọ alágọ̀gọ̀ àjìlù gbìrìgbìrì lójú gan. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ọdún re ọdún owó ọdún ọlá ọdún bùkún ló máa bá àwọn ṣe lójoojúmọ́. Àbẹ̀kẹ́ mọ́ súnmọ́ lọ́rẹ́ rẹ̀ lónìí túmọ̀ sọ fún ọ pé ìgbà lèrè lẹ́ni àwo lèrè lẹ́ni. èlé lobìnrin rọ̀bẹ̀ lọ́jọ́ ọjà ọlọ́dún bá sọdún ọlọ́dún mọ́dún rẹ̀ lọ́dún tó dá mi lójú. Àbẹ̀kẹ́ mẹ́bí wọ̀lá aláṣẹ olùdarí Only Beauty Plus náà ni mo fi pèrí yẹn. mo láwọn eléyìí ló ń sójú lóge tó dáńgá o. wọ́n máa ń bẹ wà pọ̀ ojú ẹ̀ ní bó bá rẹwà bó rẹwà dákun máa lọ sí Only Beauty Plus. wọ́n máa ń sójú lóge tó lámì ńláka ó kárẹ̀ láyà wẹlẹ́wà obìnrin. Sùlíyá ni mo mi pèrí yẹn ọmọláyé ìdè. ọmọ bàbá sásí òkú ọdún òkú yèdùn wàá bá wọn sọdún bùkún ní lóhun gbogbo bó bá dáwọlé. dákun jẹ́ mi wá máa fìyẹn relé àwọn ìyá tó bí mi lọ́mọ. àgbẹ̀sẹ̀tàn àgbẹ̀rẹ̀lé àlùkọ́sẹ̀tàn rẹ̀ kò sùn. mọ́lẹ́ ní aládùúkẹ́sẹ̀tàn mo relé ìyá tó bí mi lọ́mọ. Sùlíyá o.